eyi ni apa keji fun alati mo ntun lo nipa ala nkan marun teyan le lati yo fi sorire eleke ta nbe ona ni ke yori pe ohun mo mi odo tanyanya omi odo tin san to mi esi mo daada o oni to won ari pe ohun mo mi na o gbe o mo mi na tanyanya ah oni to ma de yan la ninu aye o kora ko mati je nkan kan nigba to la laye eleketa ona ni ki ka alquran karim ke yori pe ohun ka alquran karim pelu ohun to dun ti gbogbo aye si ngbo ta yan listen si ah oni to ma je yan la o ninu aye elekerin be elekarun elekarun ohun naa ni keyin o ri pe ohun gangan funrara ohun ni oorun ohun gangan funrara ohun loorun ti ntan to wa ri pe imale oorun ohun naa mo gbogbo aye ni o mo gbogbo aye iru awon omo bee ni ma n je president to yo pe gbogbo aye ijoba won yo di ijoba gbogbo aye aboba nla nla abalase nla nla nibika bi imale oorun ba se toni ti en ba la la ipe ohun gangan loorun to oya to gbogbo awon itumo e kokan kokan ti mo wi itumo re po lo gba to difference o sugba ile to je kokokoko nu e inu ru won ina ni mo so yen yo da fun ona wallahi olorun ba mi gbadun awon na wonu si ni se lasan ba mi sami na dada.